àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o tóra wọn lèwe ń wò. ẹ dákun ẹ ṣàyèrè. Orúkọ mi ni Tunbosun Odunsi. Kẹ́gbó kẹ́tọ́ kẹ́ fèrè igi jóbi o. Àní kẹ́gbó kẹ́tọ́ kẹ́dẹ̀ fèwú parí. Àgbà onítàn lórílẹ̀ yóò. Èèyàn fẹ́ lè máa béèrè pé kí ló mú kí Doyin Àmọ́dù ronú pé òun fẹ́ kó gbogbo àwọn àgbààgbà wọ̀nyí jọ. Tá a bá dẹ̀ kídi rẹ̀ dáadáa, á jẹ́ pé ara kò ṣe tó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ òṣèré. Ó tún wá ronú pé àwọn bàbá wọ̀nyí wọ́n ń kọjá lọ. Ó dẹ̀ ti rápẹrẹ pé wọ́n ti gbàgbé wọn nínú iṣẹ́ tá à ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé a ti rí wọn nínú arégbẹ̀yìn ní ìsìn ìdílélọ́gbọ̀n ọdún. Tó dẹ̀ ṣì wà láàyè tí ò tíì kú. Ó tún wá gbìyànjú láti jẹ́ kí àwọn bàbá ẹ̀ tún bẹ̀rẹ̀ sí ríra wọn. Ó ń yà wá lẹ́nu pé lágbájá ó sì wà láyé, ó wà láàyè, mo mọ̀ dúpẹ́ pé mo tún fojú mi kàn án o. ẹjọ́ dára o ẹjọ́ yẹ wá bẹ́ẹ̀ ti ṣe o làwọn ti bá olè ẹjọ́ dára o. Àwọn tó ń ṣiṣẹ́ yìí wọ́n gbàgbé wípé níbi ìgùnlẹ̀ ni kébé ń bọ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní ìsìn tán ti lọ kún àgbà. Wọ́n á láwọn fíìmù kan ń gbà wọ́ọ̀dù, àwọn fíìmù kan ń gba kinní kan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo bọ́n ṣe ń fún àwọn kan ní àwọ́ọ̀dù, ẹni tí wọ́n bá pè ní àgbà wọ́n rí pé àgbà ni. Ní tí ò jẹ́ káwọn ó gbà wọ́ọ̀dù tó tó ni wípé nígbà bá mọ ọmọ kékeré kan tá a kun ẹfun sí lórí tá a pè ní àgbà ọdún mélòó ni wọ́n bá sọ pé bí àgbà bíi 100 ọdún. But nígbà tí ó bá hùwà bí ọmọ 40 ọdún, kò jẹ́ ká máa gbà wọ́ọ̀dù wa. Àwa la dáṣẹ́ yìí sílẹ̀. Àwọn tí ò dáṣẹ́ yìí sílẹ̀ ló ń gbà wọ́ọ̀dù mọ́ wa lọ́wọ́. Àwa la àbójú ẹ̀ káwo ní ilé wa kí la ti ń ṣe. Àwọn ẹnìkan náà máa ń kọ ní ẹ̀rẹ́ bí wa bí. Ẹ̀yin tẹ̀ ń ṣe bí yín káàkiri ẹ ò rẹ́ bí wa bí. Àwa Yorùbá la dá kinní sílẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò dálẹ̀ ló ń gbà wọ́ọ̀dù káàkiri tán ṣe nítorí báwa ṣe ṣe tiwa. Ṣùgbọ́n ọmọdé tún kó wa jọ yìí ní ìsìn tẹ́ ẹ bá ṣàkíyèsí ní ìsìn iṣẹ́ tó wá yà yìí ní ìsìn wọn fún ẹkùn sórí ẹnì kankan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mékọ̀pù tèmi ní ìsìn natural ni. Náà bó ti wá ń yaṣẹ́ yìí ó jẹ́ ká mọ̀ wípé àwọn kan ronú bákan. Doyin ò lówó. Àwọn kan lówó rẹpẹtẹ wọn ò ronú sí ní tó ń ṣe yìí. Tó náà èmi rò pé nǹkan tó wá ṣe yìí láti kó àwọn àgbààgbà jọ yìí Ọlọ́run mọ̀ọ́mọ̀ dé yẹn látọ̀run wá ni. Òun ló yàn pé kó wá ṣe iṣẹ́ yẹn. Àdúrà wa dẹ̀ ni pé Ọlọ́run jẹ́ kó ṣàṣeyọrí. Àdúrà wa ni pé kò ní kú sọ́nà bí èyí. Èròǹgbà ẹ̀ lọ́kàn ẹ̀ tó fi gbélé kalẹ̀ lórúkọ Jésù yóò jọ. Nǹkan ńlá ló wá ṣe. Mo rò pé aràn látọ̀run Ọlọ́run sì tì lẹ́yìn. Gbogbo ogun ọ̀run ni kó fọwọ́ tì lẹ́yìn. Ọjọ́ alẹ́ kókó bọ́lá yóò sì ti rí bá tẹ́ni làwọn ti rí òun bá ṣe ìrẹ́jẹ kò sí nínú fọ́tò kò bá ti dúró ló máa bára rẹ̀. Ìlú àbàjẹ́ òun torí báwo làwọn.